Dàńṣákì ẹ o Ògúntọ́lá Ridwan Adémọ́lá. Dàńṣákì là ń kọ́ ọmọ bá Àrẹ̀mọ Ògúnàjọ. Ó kú oríire ọjọ́ ìbí ẹ o, ẹ̀mí ẹ̀ á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ọlá ńlá pẹ̀lú àlàáfíà tó péye àti àìkú tí í ṣe baálẹ̀ ọ̀rọ̀. Congratulations on your birthday. I wish you long life and prosperity. Ìgbà ọdún kan ni o. Ògúntọ́lá Ridwan, ó kú oríire o, ọmọ Ògúnàjọ. Ẹ̀mí ẹ̀ á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ọlá ńlá pẹ̀lú àlàáfíà tó péye. Ọmọ Ìwó lúlú ọba, ọmọ Atẹnigbọlá, ọmọ Atẹnigbọrẹ. Ìwó tí ò nílẹ̀kùn bẹ́ẹ̀ náà ní kọ́kọ́rọ́. Ẹrú wẹ́wẹ́ náà fi ń delé ní Ìwó lúlú ọba. Ìwọ lọmọ ọba Atẹnigbọrẹ. Congratulations Àrẹ̀mọ. I wish you long life and prosperity. Happy celebration. Ògúntọ́lá Ridwan, ọmọ Ògúnàjọ. Ìwọ lọmọ orí oṣó, ọmọ àjíǹde Ògún, ọmọ òṣògùn ṣe kékeré àdó. Ìwọ lọmọ lálùpọ̀ lómìnirín, ọ̀wá gbáṣúmú tọrẹ. Ìwọ lọmọ òbí kankan díṣọ àwọn èèyàn. Àrẹ̀mọ Ògúnàjọ, ọdọọdún làá rórógbó, ọdọọdún báyìí làá ráwùsá, ọdọọdún làá rọmọ obì lórí àtẹ. Tó ṣe ṣọdún ọdún yìí, wàá ṣẹ̀mí tọmọtọmọ.